ẹ̀ǹbẹ́ ọ̀rọ̀ mo tún gbé kinní ọ̀hún dé o. ńṣe ní táwọ́ tasẹ̀ níkùn ní bí ọmọ tuntun nínú oyún. Queen Adijatu Àríkẹ́ Adé ọmọ wọn nílùú Ìgbògi ọlọ́lá ńlẹ́ ọmọ òpómúlérò mọ̀já lẹ́kàn máa ń gbọ́. àmọ́ tó ló wọlé dé mo ní sáré wá o, mo ní wá kí ọkú àmọ́dún orí kádùn ọlọ́jọ́ bíi tòní. Àríkẹ́ Adé Adijatu ọmọ múlérò ọmọ wọn nílùú Ìgbògìlà. ó ṣe bí wọn lọmọ owó yẹlé oògùn yẹdẹ òtòṣì òyọmọ ènìyàn. ọmọ òtòṣì bá ṣubú lọ́jà gbogbo ayé agbẹ̀rínrín, ìtòlówó bá ṣubú ariwo ata. owó yẹlé oògùn yẹdẹ òtòṣì òyọmọ ènìyàn. ìwọ lọmọ bàbá ta ni ìṣẹ́hùn kó wá wí. iṣẹ́ òun mi mo ṣe bọ́rọ̀ lóhùn ẹ̀mí ilé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ adìyẹ òtòṣì tó ń jẹ lábẹ́ òròǹbó tó lówó ajẹni gbagba oko. ti bàbá yín ajẹni kedere oko torí pé owó yẹlé o ogún yẹdẹ òtòṣì òyọmọ ènìyàn. ńlẹ́ o ọmọ bàbá tẹ̀bí tare fara lómi àwọn ọ̀fà. ìwọ lọmọ fìkànfìkàn ń jà ọmọ olútó ogun àtàgà lójú ọ̀nà. ọmọ àkéńgégi nígbó ègún sọ ó ní ta ń lẹ́gùn ta ń nígi oko. ìwọ lọmọ rọ́wọ́rọ́wọ́ ejò tí ò ṣeé tẹ̀gbẹ́ wọ̀, ẹni bá tẹ̀gbẹ́ wọ̀ á tẹ́ lójú ogun. ọmọ ẹ̀gà méjì ń jà ojú pọ́n ṣẹṣẹ lójú ogun. mo ẹbí wọn lọmọ òṣùpá solókè wọn ní òlé téńté, ẹni ọwọ́ rẹ̀ bá tó kó wá àtúnṣe. Àríkẹ́ Adé o awẹ́lẹ́wà bí òbúrò, ọmọ dúdú bíi kóró òṣì, ìbàdí àrán ẹlẹ́rẹ̀kẹ́ òmìnì, abẹ́yín funfun pẹ́ẹ́ bí ike funfun. ìwọ labẹ̀rín òun ní rí, ẹni rí ọ tó lóhun òré èèyàn re ó dá mi lójú onítọ̀hún kì í ṣèèyàn. ṣe bọ́dọọdún ní iṣẹ́ pọ́nrúwó, ọdọọdún léwùrà ń wà, ọdọọdún làwùsá ń yọ ọmọ tuntun jáde. mo ní bó ṣàmọ́dún wa tó róore ní ìsọ ní tuntun àìgbáwòrán gàgà ká má fi tìbì kan lọ́lá Olódùmarè ọba àárọ̀ ìgbẹ̀dẹ̀. gbẹ̀dẹ̀ ní rọgbẹ́ epo, gbẹ̀dẹ̀ ní rọgbọ́ òrì, tòjò tẹ̀rùn ilé alákàn kì í gbóná. ònírógún ìgbóná ráyé wọn agbó wa tó wa pẹ́ wá fèrè ìjòbí láṣẹ Ọlọ́run ọba Olódùmarè. Happy birthday to you o Àríkẹ́ Adé o, happy birthday to you ọmọ òpómúlérò mọ̀já lẹ́kàn.